Èmi Alaba. Orí ni mí. Mi ò ní dìrù láíláí. Kéré mojú ní mojú. Àjàjàlúgẹ̀ ló mọ̀kè. Má tẹ̀mí ó dilẹ̀ òdì. Lọ́yọ̀! Lọ́yọ̀! Wọ́n máa mú mi lọ́ra lérò ọ̀nà. Ẹ wọlé yọ. Alaba Ọlọ́run, ìyálà jẹ ọjà wà nílé o. Máa bọ́ yín sí òhò, máa sọ yín lábàrá ń di èmi mọ̀sán. Aláìsá ni wọ́n tún lọ fún wa lóhùn ká. Who you be? Èmi ní ẹ̀kọ́ ní ilé ìfẹ́ èmi látọ́kùnrin. Ṣé àwọn ladies ẹ̀ ṣọ́ ti bá mi jẹ ni? Wọ́n bá ẹni tí ń jẹun. Bára àwọn ọmọbìnrin kan rádaràda náà máa tó dórí sáìtì tí mo ti ń ṣiṣẹ́ mo ní. Ìrọ̀jẹ́ kò ń dín kan lọ́wọ́ náà mi ò jíyẹ lọ́wọ́ náà wọ́n ti mi lọ́wọ́ iṣẹ́ mi. Ó lọ́mọkùnrin kan yìí mò ń béèrè. Ọmọ ọjọ́ méjì ni ó lò láàrin. Àyíká ilé Ọlọ́run òun ni ọmọ ìgbọ́dọ̀ wà láti èní tó máa fi pé ọdún kan. Kò ní já fún ẹ̀, kò ní já fún gíláàsì ojú. Àṣẹ! Kò ní dáa fún wúùdù tó wọ̀. Ó yá ẹ̀wọ̀n mi lọ àti blọ̀ àti sílẹ̀ ẹ̀wọ̀n tó ti bọ́ọ̀dù. You have that God láti ọ̀gbìn tí bá yìnbọn ìkó nìdún. Níwájú Alaba, ṣálábà kéré nu ayé ni. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Alákòókà. Ẹni eré ni ó gbè. Má gbẹ níbí. Wẹ́ẹ́rì sá.